Hello. Ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ sà. Abala bíi ìkọ̀kọ̀ rèé sà, kí ni nǹkan àṣírí tẹ́ ti ṣe tẹ́ fẹ́ jẹ́wọ́ fún lẹ́gbẹ̀ẹ́gbẹ́ sà? Ọjọ́ kan wà, mo ń fẹ́ ọmọ kan, ọmọ yẹn wá kí mi ilé. Nígbà tí ọmọ yẹn jẹ́ wá kí mi ilé, wọ́n á ní kò já ṣeré. Ṣé àwọn kírímù tó máa tá gba yẹn tá bá tọ̀ tó bá wọ́n á fi tó máa tàyàn ní gbogbo ẹni gbé ẹ̀yẹn. Kírímù ti ń tàyàn lára. Damatol àbí kí náà pè. Mo ti mọ kírímù tẹ́ ń sọ, ta fi ń ra irun. Ọ̀rẹ́ mi kan wá sọ fún mi pé bí èèyàn máa fẹ́ sórí iye tó bá fẹ́ ṣọ́ọ̀bù ṣọkọ̀ kọ̀kọ̀. Tẹ́ bá fẹ́ yin bájínà tù. Pé a máa. Ẹ fira orí ìbọn. Orí ìbọn mo wá kọ́kọ́ fi sí orí ìbọn mi mo wá fi sí orí tó ti yé yín bẹ́ẹ̀ ẹlẹ́mọ́ tọ̀dọ̀ tiẹ̀ náà. Àwùjọ yẹn a lè ṣe kíní yẹn wà bẹ́ẹ̀ bí a ṣe gbọ́ yí lẹ́ẹ̀dì yẹn pé yé ó ti ta wá sọ ìwà láìsàlàyé ọjọ́ yẹn kan tí mo ti plan pé kí n fi ṣe ṣọ̀kì gbogbo ẹ̀ wá lọ wa. ọ̀rẹ́ ìwọ ló fún yín advice pé kírímù tí máa ń tàyàn tá máa fi ń rarun tó máa ń ta orí yẹn anti-dandruff cream ìgbé kẹ́ ẹ̀ lò láti fi yin bájínà tù ọmọ ọ̀rẹ́ ìwọ ló fún yín advice. pétò yìí. ẹ wá rọ anti-dandruff cream tí máa ń ta irun tí máa ń tàyàn lórí ẹ wá rọ sọmọ ọlọ́mọ ní ojú ara. wàláì. ẹ̀yin náà wá fi ra orí bájínà tù yín. Ìwọ́n kò fira ṣe ni mọ́ òkú bẹ́ẹ̀ kó lè wá yọ̀ dáadáa kó lè yọ̀. Wàláì ọjọ́ yẹn àlè ṣe kiri yẹn mọ́ oníkálukú sókún kó bẹ́ẹ̀ ni. Wàláì. Mi ò fẹ́ rẹ́rìn. Wàláì. Mi ò fẹ́ rẹ́rìn. Kí lẹ rò débẹ̀? Ìgbà tẹ́yìn kọ́kọ́ fira bájínà tù yín kò yẹ kẹ́ ẹ mọ̀ pé kíní ń ta. Mo fẹ́ kí ọmọ yẹn náà bóyá tiẹ̀ yẹn kó ń wá mi. Ẹ fẹ́ gbé débẹ̀. Bẹ́ẹ̀ la. Ayé yìí. Ṣé ó tún padà wá? Ó tún padà wá lọ́jọ́ kejì. Ó tún padà wá lọ́jọ́ kejì. Bẹ́ẹ̀ sà. Ẹ̀gbọ́n. Ó di mélòó rú ẹ̀tẹ̀ ti dánwò? Ṣé ní ìmọ̀ mi fi ṣe ká o wàláì ó lè lọ smoothie ni. Kó lè lọ smoothie. wàláì. Ṣé ìgbà ìmọ̀ wá ní àbí ìṣe ìgbà ìmọ̀? Ìgbà ìmọ̀ ni. Ìgbà tó rẹ̀ mọ̀ pé ó ń tàyàn. Wàláì tí bá mọ̀ tó ń tàyàn mi ní dán o. Ẹ wá jọ ń jílẹ̀ lé. Wàláì mi fúnra mi kò gbádùn ara mi lọ́jọ́ yẹn. Wàláì. Ẹ ti marry àbí single ni? Ẹ ti marry àbí single ni? Single láti ń gbádùn káàkiri ni o. Ẹ sì ń fi anti-dandruff cream ẹ sì fi ń ra gbogbo ẹ̀ káàkiri. Irọ́ mi máa lò mọ́ báyìí àwọn kí. Ìní ẹ̀ polówó fún mi tẹ́ ń lo ẹ̀yin lẹ́mọ̀. Ẹ̀gbọ́n ṣé Christian ni àbí Muslim? Christian ni. Ọmọ yẹn náà dẹ̀ sì máa rántí ẹ̀yin àtọmọ yẹn sì jọ wà. Àjọwà mọ́ àmọ́ bí mo ṣe ń sọ ìrora máa gbọ́. Ìgbé ọ̀bọ tó fi kíní Damatol anti-dandruff. Ẹ̀gbọ́n Christian ni àbí? Christian. Psalm 51 ẹ lọ kà nígbà 500,000 tí yóò tiẹ̀ tó 1 million.